ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé sẹ́ ẹni táwọn wí ti dé ẹni táwọn sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko àwí koko àwí koko àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló gbọ́ àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé o ẹni táwọn wí ti dé sẹ́ ẹni táwọn wí ti dé o ẹni táwọn sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko àwí koko ó dé àwí koko àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló gbọ́ àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. ètò túmọ̀ gbọ́ wa tó tún nítumọ̀ gbogbo ayé ló gbọ́ àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. sọ̀rọ̀ ọlọ́gbọ́n kátàkó mọ́kùn yọ gbogbo ayé ló gbọ́ àwí koko lójú ọlọ́rọ̀ ẹ máa gbọ́ wa lọ. gbọ́dọ̀rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan gbogbo ayé ló gbọ́ àṣà ìmọ̀ ẹ máa gbọ́ wa lọ. current affairs gbogbo ayé ló gbọ́ ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro ẹ máa gbọ́ wa lọ. kódà tó fi lórí àwọn òṣèlú wa gbogbo ayé ló gbọ́ ìtàn ẹ máa gbọ́ wa lọ. ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n gbogbo ayé ló gbọ́ lórí ètò Awíkókó ẹ máa gbọ́ wa lọ. àṣà ìmọ̀ gbogbo ayé ló gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi ẹ máa gbọ́ wa lọ. lẹ́yìn mo gbọ́ ní tèmi o gbogbo ayé ló gbọ́ ẹ jẹ́ ká gbọ́ ètò Awíkókó gbogbo ayé ló gbọ́. ẹlẹ́lẹ́ alárèjì ọ̀sá ọmọ amúrin kan dọ́gbọ̀n agogo mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo wárangó agamọ́sá èdè gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ́rìndínlógún ẹ̀yin baálé níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ló pátápátá àkàndọ́ra Awíkókó ló kọ́ tèmi àjáwó àró Awíkókó aṣọ lójú ọlọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ọ̀rọ̀ ń ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá jùlọ ńlẹ̀ káàárọ̀ òjíire ó kọjá ń ta lè mọ́ lẹ́rán sí ó kú òní ń ta lè kọ́ akọ̀kàn mẹ́ wọ́n ní kínní rẹ ni ẹ wò mọ̀ ń bọ̀ náà járe ń bó oroko tó rodò ọba ń bẹ̀ kínní kan ò ní ṣe nǹkan kan ò ní gbé Àkàndá mo kí gbogbo ọmọ kú òtù òjíire bí ẹ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi tẹ́ ẹ ti ń wò mí àárọ̀ lẹ́wà ni ìyálẹ̀ta ni ọ̀sán ni ọjọ́rọ̀ ni alẹ́ ni àjẹ òru dòdòdùn àwọn èèyàn kan sì wà ní ìdájí kùtù àìbáyé níbi tí wọ́n ti ń gbọ́ mi ìbànújẹ́ ò ní kàn yín ibi ò ní dé sàkánì wa àní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ táwọn ajínigbé jí gbé níjọba àbílẹ̀ Oríire níbi tí a ti retí tètè di ṣeṣeré károdò ká sùn kí ni kára ilé ọmọ wí kí wọ́n máa mú èmi làgbẹ́sẹ̀ lóko tí ń dòru gànjọ́ níbi tá a ti ń fọkàn sí pé inú igbó bí wọ́n wà o ńbẹ̀ kọ́ wọ́n wà o tòsí wọ́n wà o wọ́n ti kó wọn rìn jìnnà wọn kó wọn rìn jìnnà ńbẹ̀ náà làjálù ròyìn ti bá wa ńgbẹ́ níbi a máa fojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ lọ́mọ wọn lọ́mọ já ti kó níye tọ́wà tẹ́lẹ̀ ejò ti wọ́pọ̀ nbí tàná pé wọ́n ti múfò àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ láwọn olùkọ́ wọn lọ sí ìlú Kaduna mo bá ní ó lè òní sàgbà ó lè òní jàgbà kọ́ mọ́ ṣe lójú fèrè ọmọ Sowore náà ti sọ torí inú ètò tí mo ṣe rí kọjá mo ní ká máa gbàdúrà kọ́ lọ́wọ́ bọ́ mọ́jì orí bẹ́ẹ̀ ṣùgbọ́n ròyìn tó tẹ̀ mí lọ́wọ́ ẹ mọ̀ pé mi ò sínú ẹni tí mo ń hi ìrà tí ó fi mọ wélé tí ọ̀lọ́mọ ná káàkiri mẹ́ẹ̀ mọ̀mọ́ ló mú mẹ́ẹ̀ fòlòlò fọhùn bọ́ bá ti rí sakata pàrátàgbà síntọ́ náà ni mò ń wé jáde Ọmọyẹlé ti sọ bẹ́ẹ̀ wípé níbi táwọn DSS tí wọ́n ti ń lé ẹni tó criticize Bọ́lá Ahmed Tinubu káàkiri náà làwọn onísùnmọ̀mí yìí ni wọ́n ti gbé àwọn ọmọ tí wọ́n jí gbé relocate wọn kò ní inú igbó Ọ̀yọ́ National Park tá a lérò pé wọ́n wà tá a fọkàn sí pé wọ́n wà tínú wá dùn pé wọn ò tí ì rìn jìnnà pé wọ́n ti fi helicopter kó wọn kúrò ńbẹ̀ lọ sílùú Kaduna helicopter àti mọ́tò eléyìí ló tún wá gbé mi wá pé àwọn nǹkan kan wà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ eléyìí ó túmọ̀ sí pé abẹ́rẹ́ sọnù wọn lọ gbé Ṣàngó ìpè ti pọ̀ ju ohun tó sọnù lọ
ọ̀tọ̀ ní tá a ní kòkó bọ́ àwọn DSS pẹ̀lú àwọn iléeṣẹ́ ológun kí wọ́n bọ̀ wọ́n ní rọ́ o igbádogóje èrò ọ̀wájà àwọn lè bọ òwú sínú abẹ́rẹ́ nínú okùn láì gbé náà bẹ́ẹ̀ igbá rádà àdálẹ́nu aláìsàn tó lómi ẹja koro. Well, èmi kúkú ti béèrè àwọn ìbéèrè tí ò rí dáhùn ẹ̀ dáhùn ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ò dáhùn ìjọba ò fún alẹ́ sí àwọn tó wá àwọn èèyàn yìí lọ sínú igbó láti 30 something days ṣé wọ́n wà ńbẹ̀ ṣé wọ́n dúró sáwọn gangan dúró síbẹ̀ àbí wọ́n ń lọ wọ́n ń wálé bó bá jẹ́ pé wọ́n ń lọ wọ́n ń wálé that means the same ìrìn àjò kan náà wọ́n ń rìn ẹ̀tàn pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn security agent lè dì kákàdì kúkú kúrò nínú ilé kí wọ́n dénú igbó kí wọ́n rẹ́mu kí wọ́n máa mẹ́mu wọ́n máa ṣe fàájì àìsísẹ́ ọba láṣẹ làágùn kò sẹ́ni tí ìṣiṣẹ́ ọba kú anything ló lè ṣẹlẹ̀ nínú igbó ẹlẹ́ẹ̀tì gé àwọn ọ̀daràn yìí dé ńbò lẹ́ẹ̀tì gé wọn dé àrídáhùn sí i alright wọ́n fẹ̀ tẹ́lẹ̀ wọ́n ń palàpàlàpà mùsùlùmí ṣàṣejù ọ̀rọ̀ mímú ó ń gbàgbọ́ díjú àdìjù adìẹ gbẹlẹ́kọ̀ lọ wọ́n yan nàná wọ́n expatiate wọ́n nàyẹ́ dáadáa ṣùgbọ́n Ọmọyẹlé Sowore ọ̀hún ó ní wọ́n ti rìmáàndì látàná ọ̀nà lọ́jọ́ ajé wọ́n ti rìmáàndì látàná sí Kùjé prison látàrí cyber stalking cyber igbádogóje ìrọ̀wájà wàhálà ilé ayé tiwọn nu torí irú wa ni wọ́n ṣe dá òfin cyber stalking cyber bullying náà ṣe dá kalẹ̀ wọ́n lẹ́nu wá mú bí abẹ́ wọ́n là mọ̀ bú yàn gan ọ̀dà kí nìdí tí wọ́n fi gbé Ọmọyẹlé Sowore very unfortunate lórí ọ̀rọ̀ sísọ kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ ni Ọmọyẹlé Sowore máa ń ṣàwọn àṣejù kan láwọn àkókò kan àmọ̀jù tí bẹ́kun sàárẹ̀ jẹ́ bíi kó máa create nuisance nínú court ní gbàgede court gbogbo nǹkan ló lòdì wọn àwọn ìlú òkè òkun tá a lá ń wò tá a lá ń tẹ̀lé wọn ò kì í fọlá jiyọ̀ kó tó lọ sí court l'Amẹ́ríkà kó tó hold camera ó ṣe ọ́ jẹ́ lóòótọ́ gbogbo court láwọn abroad yìí ni wọ́n ní cameras nínú court wọn tí wọ́n ń record proceedings kì í ṣe pé yẹn fún anybody ní audacity láti kàn déédéé mú fóònù dání kó máa gbé sójú adájọ́ kó máa gbé sójú lọ́ọ̀yà kó máa no it's not done like that. Well, as far as I'm concerned Ọmọyẹlé Sowore a lè pè ní àṣẹ burúkú ṣe rere àṣẹ kàtán tẹsẹ̀ mọ́rìn òun náà mọ̀ sá mi tó bá ti yẹ kó sá ẹbẹ́ protest tí wọ́n ní wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tọ́mọyẹlé Sowore ṣubú lulẹ̀ bí ẹni pé nǹkan bà mú ní drama lọ́gbẹ́ni yìí drama ní hàtì fún wa jàre actor ni. Well, pápápá Ọmọyẹlé Sowore was remanded at Kuje Correctional Center by a federal high court in Abuja pending the hearing of his application challenging the revocation of his bail. Ta ló revocate bail ẹ̀? Ta ló revoke ẹ̀? Former Deputy National Publicity Secretary oh no ìyẹn kọ́ láti ẹ̀kọ́ kọ́kà àwọn ọlọ̀tẹ̀ ní eléyìí. Court remands Sowore in Kuje prison over alleged cybercrime. The Federal High Court in Abuja has ordered the remand of activists and African Action Congress AAC presidential candidate Ọmọyẹlé Sowore at the Kuje Correctional Center. He will remain in custody until Wednesday when proceedings will resume on a 2-count cybercrime charge the Department of State Service DSS filed against him for calling President Bola Tinubu a criminal in a social media post. Okay? Alright. Àwa náà ti pa àwọn aṣòfin wa lólórí burúkú. A ti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn leader wa ní ẹranko ewúrẹ́ ni wọ́n. Torí pé majority wọn ọ̀tọ̀ ní tá yàn wọ́n láti wá ṣe. Ọ̀tọ̀ rádaràda tí wọ́n bá káàkiri ibi tí wọ́n wà. Kọ́lọ̀ wọn gbà wá lọ wọn náà ni. Wọ́n kúkú tún ti ń dé already. Wọ́n fún ní ráìsì abọ́ méjì. Wọ́n fi 5,000 naira sórí ẹ̀. Ẹ tún padà dìbò fún wọn. Tó bá wá yẹ máa complain pé wọn ò ṣe nǹkan kan Sẹ́ríkì Àdínì ni. Sowore remand followed the revocation of the bail the court earlier granted him. Trial Justice Mohammed Umar had in a ruling on June 16 not only revoked the bail but also issued a warrant of arrest against the defendant. The arrest order came after the defendant, who was bailed to open his defense to the charge, failed to appear before the court for the continuation of the trial. Sowore had earlier opted to represent himself
before the court after his legal team withdrew from the case. ẹ rí i pé ọ̀ràn ńlá ni ńgbà tá a bá kó legal team jọ ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́nu mi sọ̀rọ̀ o ẹ̀yin lẹ́ rojọ́ my behalf o ẹ̀yin lẹ́ bá ń rojọ́ o táwọn yẹn wá withdraw pé a ṣe kéèsì mọ́ jàre a gbẹ́nu rẹ sọ̀rọ̀ mọ́ ó lè wá legal team míì kó jọ tó bá sì wọ́ ìwọ nìkan lè máa dá ẹjọ́ rẹ ṣe. Ọmọyẹlé Sowore wà vocal ó lè gbẹ́jọ́ ara ẹ̀ rò ó lè sọ̀rọ̀ fúnra lára ẹ̀ ṣùgbọ́n yóò bá mọ̀ sọ pé gbàyà kékeré kọ́ mọ́ bá gbàyà ńlá adé afọ́lùkòrò mẹ́bí àbàyà dọ́kọ̀dọ́kọ̀ wọn ní ká jẹ́ kékeré yà ká mọ́ bá jẹ́ ńlá yà. Ìwé mímọ́ Bíbélì ó wà ní bá ọ̀tá rẹ rẹ́ lọ́nà ilé ẹjọ́ kọ́ mọ́ bá fà ọ́ lé agbẹjọ́rò lọ́wọ́ kágbẹjọ́rò ọmọ fà ọ́ lé onídàájọ́ lọ́wọ́ kó nídàájọ́ mọ̀ bá fi ọ́ sínú ọgbà ẹ̀wọ̀n. Lóòótọ́ ni mo wí fún ọ ìwọ kì yóò kú níbẹ̀ títí ìwọ fi sanwó kan tó ṣẹ́kù lọ́wọ́ rẹ níjó ní ìgbà tó Ọmọyẹlé Sowore sọ bẹ́ẹ̀. n tí DSS sọ fún ni pé kó apologize. Ọmọyẹlé Sowore kágídí borí bíi pọ̀nmọ́ aláta bíi pọ̀nmọ́ funfun bíi fáànù yíbò ó lóun lè apologize. well àbájáde ẹ̀ náà ni pé Ọmọyẹlé Sowore mọ̀ọ́yàn ó lówó American citizen ni gbogbo fàájì tó wù ló lè ṣe unlike someone like us tá a jọ mọ nobody tá a mọ̀ èèyàn kankan tá a ní gilẹ́yìn ọgbà tá a tẹ́yìn wá fẹ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ dégbò ẹ̀yìn. bọ̀ Yorùbá wá ní béèyàn bá gbọ́sìn lọ́wọ́ èèyàn tó dára bí jàngbọ́n bá ti dé ẹ̀yọ́ yẹ kó da tán abánidá kì í bá ní débẹ̀. gbogbo àwọn social media friends social media judges Ọmọyẹlé Sowore we are behind you à ń tẹ̀lé ọ bó ṣe kó máa ṣe nìyẹn fanájọ wọn lójú gbé kò wọn lójú igbádogójì èrò wájà kò sẹ́ni tí ó tẹ̀lé Jídé Kùjẹ́ prison. lóòótọ́ wọ́n remand ẹ̀ ni wọ́n release ẹ̀ but nevertheless ìwọ̀nba níyàn gbóná mọ́ láì sọ́kà. Ọmọyẹlé Sowore lè criticize government Tinubu but lọ́nà méjì àbí mẹ́ta ńlẹ̀ mìíràn tí Ọmọyẹlé Sowore ti operate pẹ̀lú Sahara Reporter. tó bá fẹ́ interview èèyàn pẹ̀lú Sahara Reporter ó bá fẹ́ gbégbèsè pẹ̀lú Sahara Reporter ó make sense but as a Sahara Reporter ó tún jáde individually as Ọmọyẹlé Sowore then ó tún wá jẹ́ presidential candidate fẹ́ gbé òṣèlú kan mo bá mọ̀ pé wọn ò ṣe dáadáa as a political kíní the best thing náà ni kó mobilize àwọn èèyàn bọ́n ṣe fẹ́ dìbò fún ọ tó fi lè lé ìjọba tí anybody tó bá wà nípò ìjọba jáde kó nípò ìjọba but àwọn agídí kànrán orí eegun orí kànrán àyà wọ̀nyí ó níbi tí máa ń gbé èèyàn dé jàre. So Sowore Adele opted to represent himself. Okay. Meanwhile, in a ruling on Monday, Justice Umar dismissed a motion that sought to disqualify him from conducting the trial over alleged bias. All right, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n làwọn náà máa ń ṣe àmọ̀jù tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́. Now eléyìí wá jẹ́ kan nínú àwọn tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tẹ́lẹ̀ ó ń kéde àtìlẹ́yìn fún Ọmọyẹlé Sowore. àyàbá leléyìí kì í ṣe tí mo bá wá gangan ṣùgbọ́n láti fìdí àwọn nǹkan kan múlẹ̀ ló gbé mi wá wẹ́ẹ̀ lẹ́jẹ́ kí n kọ́kọ́ lọ sórí point tó ń gbé mi wá gangan kí n tó yà lórí àyàbá kejì àti yà lórí àyàbá kan láti jẹ́ kẹ́ mọ̀ wípé n tí mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn ni pé Ọmọyẹlé Sowore ni wọ́n gbájúmọ́ yes ni wọ́n gbájúmọ́ ńgbà tó yẹ kí wọ́n bójú tó àwọn ọmọ tí wọ́n kó ní ahoro ìṣẹ̀lẹ̀ àti yàwó ta tán kó lọ nú igbó tán náà ti kó lọ sí Kaduna. ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lónìí o wìnrìnwìnrìn. Sowore says kidnapped Oyo school children have been moved to Kaduna as DSS abandons rescue focus on Tinubu government critics. Sowore made the revelation on Monday shortly after he was remanded in Kuje prison by Justice Mohammed Umar of the Federal High Court in Abuja. Human rights activist and African National Congress AAC presidential candidate Ọmọyẹlé Sowore has declared that the school children kidnapped in Oriire local government area of Oyo State has been moved out of the state to Gwari in Kaduna State, lamenting that nobody can say for certain whether the victims are still alive or dead. Ntogbe mi wá gangan nù because nígbà tí controversy yìí bẹ̀rẹ̀ àkàndọ̀ ọ̀rọ̀ Awikonko mo jẹ́ kan náà àwọn tó béèrè lọ́wọ́ ìjọba pẹ̀lú àyìn aráàlú tí sọ pé no a lè fún wọn ní ransom gbogbo nǹkan táwọn bá béèrè kọ́ lè máa fún wọn táà ń pè é fún wọn ẹjá gbọ̀n ọmọ kéékèèké kúrò lọ́wọ́ wọn
mo wá ń béèrè wípé babalá fẹ́ fagídí gbà wọn mọ̀ yìí lọ́wọ́ wọn sáàrì wọn gbà pé láàyè Ṣèyí Mákindé àtijọba rẹ̀ ní àfọkànbalẹ̀ nítòkò mi lóminú ni pé látọjọ́ tí principal ti sọ̀rọ̀ pé nǹkan báyìí ni wọ́n fẹ́ kì í ṣe nǹkan báyìí ká má fi propaganda gbé ká má lo politics látijọ́ náà wọ́n ti release fídíò mọ́ kò sẹ́ni tó gbọ́ nǹkan kan láti inú igbó gbogbo nǹkan ṣe wín bí omi inú kété ó dákẹ́ fẹ́m bí ìgbà tá a bá sọ ọbẹ̀ páànù kalẹ̀ lórí iná bí ó ṣe rọ̀wọ̀ bí ìgbà tán bá kó aṣọ ẹlẹ́kọ̀ọ́ tán kó inú omi aṣọ òun náà ń pè láṣọ ẹlẹ́kọ̀ọ́ aṣọ tẹ́ da starch sí ẹ bá ti kó inú omi àárọ̀ ọ̀rọ̀ ni wọ̀ tómi bá ti dá rẹ̀ náà wà gbọ́ nǹkan kan mọ́ látọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀bá tó bẹ̀rù lọ́dọ̀ yín tọkàn yín sì balẹ̀ lórí Ṣèyí at anybody tó bá fi wá lọ́kàn balẹ̀ àwọn security agents tí wọ́n láwọn ti wọ̀ on top of the situation àwọn ti kọ́fà gbogbo ibi táwọn ọmọ yìí wà àbájáde tá a tó ń gbọ́ inú ìṣesí kọ̀ọ̀kẹ́yìn lóminú ó lóun ò lè confam bóyá wà láyé àbí wọn ò sí láàyè ọmọ Chibok tán kó lọ́njọ́ òní lo and behold èmi àtẹ̀yìn mọ̀ wípé ààrí wọn pé àwọn tá a tún rí nínú wọn ti lóyún fáwọn ọmọ kéékèèké náà kó wọn lọ o wọ́n ti lóyún fáwọn tẹ́rọ́ nígbà tí wọ́n ìpadà dé wọ́n dé toyún àwọn kan dé tọmọtọmọ àwọn tí wọ́n rí rescue lẹ́yìn ẹ̀ wọ́n pa àwọn kan lẹ́yìn ẹ̀ wọ́n tà àwọn kan lẹ́rú sí Cameroon àtàwọn orílẹ̀-èdè tó súnmọ́ òkè ọya Ọlọ́run ní jẹ́ kí tàwọn ọmọ yẹn náà orí bẹ́ẹ̀ o ṣé wọn ò ní kọ́lọ́mọ́ fi wọ́n ṣe ọ̀rá fi díyà bí ó kọ olóòkọ Ọlọ́run jẹ́ kárí wọn láyọ̀ àtàláfíà. Sowore made this revelation on Monday shortly after he was remanded at Kuje prison by Justice Mohammed Umar of the Federal High Court in Abuja, addressing supporters and journalists after the court session. Sowore said it was disturbing that rather than focus on rescuing the abducted children and holding those responsible accountable, the authorities were preoccupied with prosecuting him over comments he made about President Bola Tinubu is a criminal. According to him, the kidnapped children from Oyo has already been moved far from the state where they were abducted. Kí wá ló dé táwọn security agents ń tàn wá? Kí ló tí Ṣèyí Mákindé sọ wípé inú gbóǹbẹ̀ wọn wà wọn ò tí ì gbé wọn rìn jìnnà? Òní kádìsejò ọ̀la kádìsejò kó lé ọ̀tún lẹ́sì jáde kó dé pínpínpín o níjẹ́ òla tó fẹ́ pantí mẹ́mbẹ̀ more than 30 days. Ojú òsì ti Nàìjíríà, ojú òtí Ṣèyí Mákindé, ojú òtí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ojú òtí àwọn service chief gbogbo wọ́n fi ń joyè àwòdì ìrádìí ẹgbẹ́. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. He said, and I quote, "To shock you, those kids have been moved from Oyo State to Kaduna. Gwari, I'm revealing to you today. Nobody knows whether they are alive or dead. And the people who should be tracking are giving them the list of what they need. They are here wasting your time over what Sowore said about Bola Tinubu, which is very true." Sowore accused Bola Tinubu's administration, insisting that he had predicted years ago that Tinubu's presidency would trigger a revolutionary awakening in Nigeria. He said, and I quote, "I predicted 2 years ago that Tinubu is going to bring about the revolution in Nigeria, and we are on track. We are very much on track." According to the activist, social and political revolutions do not unfold in a predictable manner, but emerge when the ruling class makes grave mistakes that push the people to the wall. He said, and I quote, "Anytime a revolution is about to happen, it is not like cooking the pot of a soup where you know when to put Maggi or salt. They came at an unexpected time, and they come because certain mistakes have to be made by the ruling class so that they will trip and fall." He further claimed that the Nigerian people were gradually becoming more conscious of the failure of the current government and that the momentum for resistance was already building across the country and beyond. He said, and I quote, ẹ jẹ́ n gbà ṣẹ́jú kan lọ́wọ́ yín ń bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run á tẹ̀síwájú ẹ mú kàlẹ̀ tó ẹ mú tọmọ ẹ mú ta ẹ̀kú tí ṣe baálẹ̀ lọ́rọ̀ pápápá ni ń ṣe mí ní gbà kókó yín mí ní dá yín lágara. God bless you all. I'm coming back. MDT Freight and Logistics iṣẹ́ wọn dára o lówó pọ́kú ni wọ́n jáfáfá o wọ́n ṣe é gbọ́kànlé. MDT
kárí ayé. MDT Clearing, Freight and Logistics. Alékìtìntì gbogbo èèyàn ló ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀ gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà. Ìbáṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ní kọ̀ǹtínà, ọwọ́ kan láò clear kọ̀ǹtínà yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 The Best Crescent off Olutosin Ajayi Street, Ajao Estate, Oshodi, Sholon, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 0912-907-4004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, 2nd Avenue, 22 Road, G Close, B-Mark Plaza, Festac Town, Lagos. Ẹ pè 0810-836-8507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B, Commercial Road, Bolton, Habion Intersection, Ontario, L7E, 1K6. Please call +1437-655-4402. MDT Clearing, Freight and Logistics, Assure Delivery. Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà ní London ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o. Holy Mary Spiritual Store àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káàánú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú. Perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà. Divine Favour Chairman perfume ẹ̀mí mímọ́ perfume Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soul àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi ọṣẹ aṣẹ́gun ọṣẹ arọ́bí ọṣẹ pègúnrẹ́ ọṣẹ ìtúsílẹ̀ ọṣẹ ìwòsàn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil òróró bíntù 6 flower òróró pẹ̀lú ọṣẹ tó gallant danduala sasorobia magnet oil ọ̀sọ̀rọ̀bia success oil witches expeller oògùn ọfà àgbo ọfà àpòrò ọfà tó dájú àgbo arthritis àgbo diabetes àgbo fún ìtọ́jú ojú àgbo fún ìtọ́jú ọpọlọ àgbo fún àìsàn jẹjẹrẹ àgbo fibroid àti bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ fẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi ìgbà ajé ìsásùn ìkòkò àwo sóbí odó pẹ̀lú ọmọ odó ewé ọmọ gbogbo nǹkan celestial gbogbo nǹkan kérúbù àti sẹ́ráfù bíbélì ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan ìyáàlù bàtà agogo ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive District Heights Maryland United States of America. Gbogbo ẹ̀yin ta America London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀ gbogbo ntẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú tó lọ́jú papọ̀ tó ta kókó. Ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267 +1 240 486 7267 tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bó o bá fẹ́ wẹ ìgúnwẹ ìpèwẹ ìdààmú ayé rẹ kúrò Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store ẹbọ kéékèèké ní gbalẹ̀ ìkúlà. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó mójútó ọ̀rọ̀ ayé rẹ yóò sì dára fún ọ. Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà ní London ní Europe pátá Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o. Ẹ káàbọ̀ padà. Well, bẹ́ẹ̀ bá ń fọkàn bá mi ń bọ̀ tẹ́lẹ̀ àbẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ ń pé ẹ̀tẹ̀ làwọn DSS wa àwọn security agency wa ni wọ́n fi ilẹ̀ tán palàpalàpá gbéra dáadáa ni wọ́n ń bá kiri. Nítorí kí wọ́n ṣe wọn ò gbájúmọ́ ntí ọ̀kan wọn ń dá sí. Ọlọ́run ni ó là wá ń bẹ̀. Pápá jùlọ tó gbà wá kì í sọ̀rọ̀ àwọn DSS ń lọ pátí tàbí àwọn sọ́jà ń bá wọn ìyàwó olóṣèlú gbé abọ́ oúnjẹ káàkiri eléyìí ọkàn wá. Àwọn ọmọ kéékèèké ọmọ ọdún 7 ọmọ ọdún 4 ọmọ ọdún 5 ọmọ ọdún 6 ọmọ ọdún 7 ọmọ ọdún 12
tí wọ́n kó nù gbó 39 of them. àwọn ọmọ kan bẹ́ẹ̀ tó yẹ pé ọmọ ìyá kan náà 3 ni wọ́n, ọmọ ìyá kan náà 2 bẹ́ẹ̀. ìyá kan sunkún jáde pé ọmọ 3 ló wà ń bẹ àtìyàwó ọmọ òun. ẹ wo bí ànújò ṣe pọ̀ nù ilé wọn tó, eléyìí ní ń tà wá lára ní nǹkan wá lára tó já mọ́ torí tú bí ejò. So like I said, Oriire Sowore said, and I quote, mo ń tẹ̀ síwájú ni o, even as we speak now, nobody can tell you Tinubu's location. He's nowhere to be found, and it's a matter of time before the Nigeria people wake up. We are waking them up, and the awakening is here, and we have no doubt that people who are not here are hearing us from all over the country. They are hearing us from all over the world. The time has come for Nigeria to embrace the revolution. What kind of revolution are we requesting for, asking for, or hungry for, or tàǹpòǹgbẹ́ fún gangan? Ṣé revolution ká máa dáná sunlé dáná sunlú, revolution ká máa lù tí ọjà ọlọ́jà, revolution ká máa balẹ̀ òun lè jẹ́ báǹkì oní nǹkan jẹ́? Ṣé lẹ́yìn là ń béèrè? Ojú ti là bí àṣẹ ègùn. Ẹni tí ó bá ṣe rere tàbí tí ó fẹ́ ṣe rere ni máa ń balẹ̀ bọ̀nà jẹ́. Ẹni bí bá ń pa nínú rẹ̀ máa ń dùn sí revolution ká lùtù. Wọ́n jà ṣọ́ọ̀bù wọ́n kó nǹkan tẹ́ni ẹlẹ́ni ti. At the end of the day, a rí pé gbogbo ṣọ́ọ̀bù tí wọ́n já kò sílé tó jẹ mọ́ tàwọn senator tàbí house of rep members tàbí ti Tinubu tàbí àwọn gómìnà ńbẹ̀. Àwa mẹ̀kúnnù ló náà látún fara gba, mẹ̀kúnnù tó gba lóònù ní báǹkì tí ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀ ńlẹ́ máa já ṣọ́ọ̀bù ẹ̀lẹ́kùn tó kó bẹ̀. Mẹ̀kúnnù tí ọgbà owó gbọ́nbílé láǹtà, bóyá lápò ni o, bóyá gúrúmì ni o, bóyá síìpù ni o, tí fi manage business ẹ̀ níwọ̀nba tó jẹ́ pé kó tó tà tán lọ́sàn-án àbí ńrọ̀lẹ́ àwọn báǹkì ó ti dógò tí bí ìgbà tán fẹ́ sin gbèsè, gbogbo owó tọ́pa wọn gbà wọn kò lọ báǹkì, wọn nínú owó àwọn san díẹ̀ ńbẹ̀. Sáwọn eléyìí náà lálọ́ já ṣọ́ọ̀bù wọn. Revolution tá a fẹ́ nìsín ní ká disintegrate Nàìjíríà bàbá wa lè pín outrightly. Ẹ jẹ́ àpadà sí regional federalism àti practice ẹ̀ tẹ́lẹ̀ ó pè wá. Ẹ jẹ́ àpadà bẹ̀ ká tún practice ẹ̀ again. Ọlọ́run ràn wá lọ́wọ́. Sowore also expressed happiness over the protest taking place in Ibadan over the plight of the abducted school children, saying the demonstration showed that Nigerians were beginning to resist injustice and demand accountability from the government. He said, and I quote, "And I am very happy that even as we are here, protests are going on in Ibadan over the help that those kids who have been kidnapped from Ibadan need." He repeated his claim that the abducted children has been moved from Oyo State to Kaduna, warning that their fate remain unknown while the government concentrated on silencing dissenting voices. Sowore, however, told his supporters not to be discouraged by the court's decision to remand him, saying he had anticipated the move and was mentally prepared for prison. He said, and I quote, "Anyway, so the decision that was taken by the judge that I should be sent to prison on Wednesday, please don't be disappointed. I am going to go there because I already packed my bag. I knew this show was taking a long time to go. I'm aware of all their small plans, but we will go out and come back more triumphant." He then urged his supporters and Nigerians across the country to remain resolute and continue mobilizing, saying the struggle was bigger than his detention. He said, and I quote, "So when I go to prison today, I will come back on Wednesday, and I urge you guys to come out in large numbers across the country. And those of you who want to follow us to Kuje, let's go on a ride," he said. "And those who cannot come, also be ready, because the work is not about going to prison. The work is how to break out of prison." Oriire Sowore is a courageous man. I love him personally, but àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ni mi kàn gbá tiẹ̀ pẹ̀lú Oriire Sowore. A sì ti máa clash láti 2019 bọ̀ àbí 2018 or so. Oriire Sowore àkànlé identify ẹni tí ń ṣe ni sọ́njàfẹ́tọ̀ sàn-sàn àbólóṣèlú ni. Ẹni tí ó bá jàfẹ́tọ̀ yẹ kó jó lóṣèlú. Nbi tọ́mọ Oriire Sowore ti fall hand pẹ̀lú àwa nìyẹn. Kò yẹ kó díje fún presidency. Ńgbà tèmi àtòmọ̀ wípé òun ò lè wọlé state kan. Oriire ò lè wọlé state kan Nàìjíríà as far as I'm concerned.
so ó yẹ kó fi politics lẹ̀ fáwọn politician kájọ máa wá kóná bò wọ́n láti ta ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore ò bá dùn gbogbo nǹkan ò bá still Ọmọyẹlé Sowore is doing wonderfully well àwọn ọmọ yín wọn ni wọ́n ti kó lọ sí Kaduna ń o Ọlọ́run ṣe wọ́n rírí àdúrà náà lọ́rọ̀ wá gbà ńbẹ ni a máa gbàdúrà àwọn pásítọ̀ ti kóra wọn jọ wọ́n ti ń dáná àdúrà rẹpẹtẹ wọ́n ti ń gbà á àwọn àfáà kan nìbàdàn àwọn ìmáàmù kan àwọn ìyá alásàlátù kan nìbàdàn àwọn náà kó náà dáwọ́ àjọ àbí bò lẹ́sẹ̀ ń pé àwọn náà ń gbàdúrà ẹ lọ jókòó ọ̀tọ̀ níṣẹ́ àdúrà ọ̀tọ̀ níṣẹ́ ìgbésẹ̀ èlé tí àwọn ọmọ yìí wà ní ìsìn ó ti kọjá ìrìn àjò àdúrà ìrìn àjò ìgbésẹ̀ ni sáàsán ransom àbí àgbà wọn jáde pẹ̀lágídé ńbo la fọkàn sí pé wọ́n wà ńbo là ń wá wọn sí ńbo làwọn ọmọ yìí wà my prayer is kọ́lọ̀ májè ojú òótọ́ bọ̀tọ̀ yéyé mi pọ́ Ọmọyẹlé Sowore kò ní parọ́ sínú Sahara Reporter rárá o bó bá ṣe rí ni ó ṣe sọ gẹ́gẹ́ bó ṣe sọ yẹn àwọn ọmọ ti dé Kaduna bó o láti wá wọn lọ Kaduna oúnjẹ ìwò láfún wọn bẹ̀ kí ni tá a ṣe ṣeré tí ó wà pààrà wọn ọmọ ẹ̀ gbà padà kì í ṣe ń tèmi lè dáhùn ìjọba ló lè dáhùn Ọlọ́run ló lè fún wa ní ìdáhùn tó yẹ Ọlọ́run ràn wá lọ́wọ́ o Ọlọ́run ní sọmọ wa ní nǹkan àrúbọ kórílẹ̀-èdè ó lè tòrò àwọn kan lọ́fẹ̀mí wọn lélẹ̀ ká tó padà síjọba àwa ara wa àwọn kan ní ọ̀fẹ̀mí wọn lẹ̀ kí ìgbésùnmọ̀mí ìjínigbé lórílẹ̀-èdè Nàìjíríà kó tó lọ sókun gbàgbé èmi àtẹ̀yìn ọkàn wọn gbàdúrà ká má jẹ́ ìpín bẹ̀ kọ́mọ wọ́n má jẹ́ ìpín bẹ̀ àwọn ọmọ yẹn náà Ọlọ́run ṣe wọ́n ní rere lágbára Ọlọ́run Àkàndá Ọ̀rọ̀ Awikonko ló kọ mi lẹ́ẹ̀kan sí ẹ like follow page mi lórí Facebook Awikonko television àti Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Onídèmọdè TV níbi tá a ti ń ṣe Onídèmọdè game show ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ìjà sọ lẹ́yìn olórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 èdè àti àṣàlẹ̀ káàró jire bí òní wọmi o orílẹ̀-èdè ilẹ̀ káàró jire òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ ajú wa ṣe o. ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà Àkàndá Ọ̀rọ̀ Awikonko ni orúkọ mi mo ní kí n sọ fún yín nípa new business mi ni ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò mò ń ta mọ́tò mò ń ta ilé bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́tà tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun ẹ pè mí kájọ dò wá séjèrè pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ń bẹ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa 3 bedroom flat and suite ó wà ní GRA extension Ṣàgámù ìpínlẹ̀ Ògùn ilé tuntun ni wọ́n ti parí ẹ̀ wọ́n ti kùn ún ó ní géètì wọ́n wọ ilẹ̀ rẹ̀ bọ́ọ̀hù ti wà ń bẹ̀ ẹ máa gba survey building permit àti receipt 45 million naira péré ni ilé tó jowó ẹ̀ lọ ni Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀ 14 million naira péré ni Lexus RS 350 45 million naira ló náà Benz C300 18 million naira péré ni bóyá ẹ sì fẹ́ Benz CSL 550 15 million naira péré ló náà Range Rover Sport 55 million naira péré ni ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú +234 904 851 9362 +234 904 851 9362 Awikonko TV and Advertising Company Limited ọ̀gá làlágbà lágbo eégún. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní Àkàndá Ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa.